as the country embarks on the most far-reaching overhaul of its tax system in decades. Speaking on the guidelines, the Minister of Finance and Coordinating Minister of the Economy, Oloyede, said the document establishes a clear framework for managing the transition from the old regime to the new system. The transition framework comes less than a year after President Bola Tinubu signed into law 4 landmark tax reform bills in 2025, concluding a process that began with recommendation from the Presidential Fiscal Policy and Tax Reform Committee, chaired by Oloyede. The National Economic Council (NEC) has approved the release of over 83 billion naira under the Anti-Participatory Action Trust Fund to address the reoccurring challenge of flooding across the country. The approval was granted at the NEC meeting chaired by the Vice President Kashim Shettima at the Council Chamber of the State House in Abuja. The fund is expected to support proactive measures including early warning systems, energy preparedness, and other flood mitigation initiatives designed to reduce the devastating effect of seasonal flooding. The Council also highlighted the importance of the AATF in responding to disasters and emergencies nationwide, noting that the NEC must move beyond the reactive approach to emergency and disaster management. And now in Oyo State, the Oyo State Independent Electoral Commission, (OISEC), has released guidelines and schedule for the local government primaries in the state. OISEC Chairman Dr. Hafiz Adeniyi disclosed this yesterday during an interactive meeting with representatives of registered political parties in Oyo State. The meeting was held at the Commission's headquarters in Ibadan. According to the guidelines, political parties are to conduct their primaries between the 29th of June and the 27th of July. Dr. Adeniyi, while addressing participants, emphasized the critical role of political parties in the electoral process. He urged them to diligently discharge their constitutional responsibilities to ensure credible and peaceful election. The OISEC chairman also urged political parties to carefully study and adhere to the election guidelines issued by the Commission. He noted that compliance would help prevent avoidable pre-election dispute and litigation. And now to the foreign scene. Zimbabwe's lower house of parliament has passed a bill to extend presidential terms for 5 to 7 years, which would allow the president Emmerson Mnangagwa to remain in power until 2030. It was recorded that more than 200 lawmakers voted in favor of the draft legislation yesterday, surpassing the vote threshold required for a 2/3 majority to amend the constitution. The bill also scraps direct presidential elections with future president chosen by the parliament. The president, 83 years old, took power in 2017 after ousting the long-term ruler Robert Mugabe with the backing of the military, and went on to win disputed elections in 2018 and 2023. The bill now heads to the Senate, where it is also expected to secure approval before being enacted by the president. And if you're just joining us on the World News on Wells Radio 89.3 FM. Moving on. A new round of direct talks between the United States and Iran have been postponed after the United States Vice President J.D. Vance delayed a planned trip to Switzerland. The White House announced late yesterday that Vance would not attend the talks, noting that the logistics were complex and unpredictable. The development came a day after the United States lifted its naval blockade of Iran, following an agreement between the two countries to end the conflict. Switzerland said the United States talks with Iranian negotiators on a pact to end the Middle East conflict would not take place today, while the Vice President J.D. Vance's decision to cancel the trip has raised concerns about the prospect of a lasting truce.
The Swedes Foreign Ministry says Switzerland is ready to facilitate the talks with preparatory work continuing at Bergstock. And still on the foreign scene, Lebanon Health Ministry says at least 18 people have been killed in Israeli strikes in southern Lebanon today. The Israeli military also reports that 4 of its soldiers were killed in one of the deadliest incidents since the latest escalation began. The Lebanese Health Ministry said intensive airstrikes since midnight had hampered rescue and evacuation effort, reporting a preliminary toll of 18 dead and 33 wounded that was expected to rise. Israel stated that the strikes targeted Hezbollah operatives and infrastructure across the southern Lebanon. It also noted that the attacks were in response to repeated ceasefire violation by the Iran-backed group. The escalation came a day after Israel released a map showing an extended military control zone in southern Lebanon and said it would not rule out strikes beyond it. And finally, in the ever-exciting world of sport, Super Eagles head coach Eric Shell has insisted that earning a place in Nigeria's squad has become increasingly difficult, citing the depth of quality competing of places across every department of the team. Shell noted that any player hoping to break into the team would have to outperform a host of established internationals already occupying key positions, regardless of where they play on the pitch. The Franco-Malian coach had made significant changes to the team and its squad in recent months, giving senior debut to several new players during the Unity Cup in London. Nigeria went on to win the tournament after beating Jamaica 3-0 in the final. That's it on the world news at noon. Before we end the news, here are the highlights. Federal government released comprehensive transition guidelines for the implementation of Nigeria's tax reforms, providing clarity on how taxpayers, businesses, and revenue authorities will migrate from the old tax framework to the new regime, which takes effect on the 1st of January 2026. Also in the news, we brought you a report that the National Economic Council approved the release of over 83 billion naira under the Anti-Participatory Action Trust Fund AATF to address the reoccurring challenge of flooding across Nigeria. In Oyo State, the Independent Electoral Commission of Oyo State (OISEC) released guidelines and scheduled for the local government primary elections in the state. And on a foreign scene, Zimbabwe's lower house of parliament passed a bill to extend presidential terms for 5 to 7 years, after which allows President Emerson to remain in power up until 2030. Also on the foreign scene, a new round of direct talks between the United States and the Vice President J.D. Vance delayed the planned trip to Switzerland. And finally, in sports, Super Eagles head coach Eric Shell insisted that earning a place in Nigeria's squad has become increasingly difficult, citing the depth of quality competing for places across every department of the team. The bulletin was compiled and edited by the News and Current Affairs Department. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916-893-2000, 0916-893-2000 for any eyewitness account. Up next is AGBAYE with Adedamola Oloyede. Thank you for listening. I am Emmanuel-Ojo. Good afternoon. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM
The only radio other radio stations listen to. West Radio 89.3 FM. Kànga Àgbẹ̀màgbẹ̀. Ẹ káàsán o, wọ́n ní àkójọpọ̀ ìròyìn àgbáyé tó ń dé sétìgbọ̀yìn lọ́sàn-án tòní láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yẹn ti kéde ìgbésẹ̀ àti ìlànà ìṣípò fún ètò ọ̀rọ̀ owó orí tuntun eléyìí tí yóò bẹ̀rẹ̀. Àjọ NEC ní a ti bọwọ́ lu ìtúsíta bílíọ̀nù lọ́nà mẹ́tàléníọgọ́rin náírà fún ìgbésẹ̀ ètò ìdóòlà ẹ̀kún omi lórílẹ̀-èdè yìí. Àjọ ISEC ti ṣíṣọ lójú ètò ìlànà à ń tẹ̀lé fún ètò ìdìbò síjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Nílẹ̀ òkèrè Zimbabwe níléeṣẹ́ àwọn ọmọ aṣòfin rẹ̀ ní a ti gba àbá àkọ́kọ́ láti ṣe ìfẹ́ lójú ètò sáà ètò ìṣàkóso ààrẹ nínú ètò agbára. Ìjíròrò láàrin ilẹ̀ Amẹ́ríkà àti Iran ní ẹ̀pìn sún síwájú bí Vance bó ti ṣe yọra rẹ̀ kúrò nínú ètò ìrìn àjò lọ sílẹ̀ Switzerland. Nínú ìròyìn eré ìdárayá Chel ló ti ṣàlàyé nípa ètò àti kópa fún ikọ̀ Super Eagles eléyìí tí wọ́n fi wá di ẹni orí yọ òdìlé báyìí. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ ti ṣíṣọ lójú ètò ìlànà ìṣípòrọ̀pò fún àti ṣàmúlò ètò owó orí tuntun orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ àti ìlànà lórí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn olùsanwó orí àwọn onílé iṣẹ́ àti àwọn tó ń bẹ lágbọn ètò ìpawówọlé bí wọn yóò ṣe máa ṣíkò lórí ètò ìlànà tí wọ́n ń lò tẹ́lẹ̀ bó sínú sáà ètò tuntun eléyìí tí ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2026. Ètò ìlànà náà tó wá látọwọ́ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ìpawówọlé nílẹ̀ yìí Ondo ṣàlàyé tí wọ́n sì ń wá ojútùú àti ọ̀nà àbáyọ láti yanjú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ àti àwọn àkùdé eléyìí tó dé bá àwọn onílé iṣẹ́ lóríṣiríṣi pẹ̀lú àwọn ìgbésẹ̀ àti ṣe àyẹ̀wò owó lọ́nà tí yóò ti mú kí ètò kó lè lọ bí wọ́n ti ṣe àkálẹ̀ rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn ìlànà náà mínísítà fọ́rọ̀ ètò ìṣúná àti alákòóso fọ́rọ̀ ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí Táíwò Oyèdélé ṣàlàyé wípé àwọn àkọọ́lẹ̀ náà ní pé ó ṣe àgbékalẹ̀
àwọn ìlànà à ń tẹ̀lé fún ètò ìṣàkóso lórí àwọn ìgbésẹ̀ náà. Ètò ọ̀hún ni ó wá lẹ́yìn bí ọdún kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tọwọ́ bọ òfin eléyìí tó ń lọ bíi 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe àtúnpadà àti àyípadà fún lórí ọ̀rọ̀ ètò ọ̀rọ̀ owó orí ilẹ̀ yìí lọ́dún 2025 nígbà tán sì fẹnu ọ̀rọ̀ kò lórí àwọn ìgbésẹ̀ tí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ìṣàmì àti àwọn àlàkalẹ̀ tí wọ́n ṣètò látọwọ́ ìgbìmọ̀ tí iléeṣẹ́ ààrẹ gbé kalẹ̀ tí Oyèdélé sì jẹ́ alága fún ìgbìmọ̀ náà. ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí NEC ni a ti buọwọ́ lu ètò síta bílíọ̀nù 83 náírà lábẹ́ ètò kan eléyìí tí wọ́n pè fún ìgbáradì ètò ìṣúná fọ́rọ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀kún omi nílẹ̀ Nàìjíríà. Wọ́n pé ìbuwọ́lù náà ló wá látọwọ́ àwọn ìgbìmọ̀ náà eléyìí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima léwájú rẹ̀ nílé iṣẹ́ ààrẹ nílùú Àbújá lánàá òde yìí. Owó ọ̀hún ò ní pé ó wà láti ṣètò àtìlẹ́yìn láti gbé ìgbésẹ̀ lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀kún omi pàápàá jùlọ fún àwọn ìlago ìkìlọ̀ sétí àwọn aráàlú, ìgbáradì fún àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti àwọn nǹkan míì eléyìí tó ṣeéṣe kó tẹ̀yìn ẹ̀kún omi yọ. Wọ́n pé ìgbésẹ̀ ọ̀hún ní àjọ tọ́rọ̀ kàn òní àti ṣàlàyé ipa pàtàkì fún ètò ìṣúná náà eléyìí tó wà láti yanjú àwọn ẹ̀kún omi àti àwọn ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń jẹ́ kó di mímọ̀ pé àjọ NEC yìí òní gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti rí i dájú pé àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì òní gbọ́dọ̀ ṣe ìṣàkóso rẹ̀ lọ́nà tí yóò mú ìwúrí bá àwọn tọ́rọ̀ kàn. Àjọ tí ń ṣètò ìdìbò olómìnira lẹ́ra ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ISEC ni wọ́n ti ṣe àtúnṣíta àwọn ìlànà àti gbèdéke ètò tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò abẹ́nú fún ìjọba ìbílẹ̀ ilé tí wọ́n fẹ́ ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alága ISEC Dókítà Hafiz Adéníyì ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí lánàá lásìkò ìjíròrò kan eléyìí tí ó ṣe pẹ̀lú àwọn aṣojú fún àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n forúkọ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbi ìpàdé náà ni a sì ṣe ní olúléeṣẹ́ àjọ ọ̀hún tí ń bẹ nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ààtò àwọn ẹgbẹ́ òṣèlú ni a pè wọ́n ní gbọ́dọ̀ ṣe ètò ìdìbò abẹ́nú wọn láàrin ọjọ́ 29 oṣù kẹfà sí ọjọ́ 17 oṣù keje ọdún tí a wà yìí. Dókítà Adéníyì nígbà tó ń bá àwọn olùkópa sọ̀rọ̀ ó tẹnumọ́ ipa pàtàkì àwọn ẹgbẹ́ òṣèlú nínú ètò ìdìbò nígbà tó sì rọ̀ wọ́n láti rí i pé wọ́n ṣe àwọn iṣẹ́ tó tọ́ àti eléyìí tó yẹ gẹ́gẹ́ bí ìlànà òfin eléyìí tí wọ́n ti yà kalẹ̀ fún wọn láti lè mú kí wọ́n ṣe ètò ìdìbò alálàáfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alága ISEC ló tún rọ àwọn ẹgbẹ́ òṣèlú tọ́rọ̀ kàn láti rí i pé wọ́n ṣe ìṣàmójútó tó tọ́ àti eléyìí tó yẹ láti lè ṣe àwọn ìgbésẹ̀ ìbámu eléyìí tí wọ́n ti là kalẹ̀ gẹ́gẹ́ bí àjọ náà ti ṣe gbé kalẹ̀ ní ìpínlẹ̀ yìí. Nílẹ̀ òkèrè, ilé ìgbìmọ̀ aṣòfin kékeré nílẹ̀ Zimbabwe ni a ti gba àbá kan eléyìí tí ó ní ṣe pẹ̀lú fífẹ̀ ojú ètò ìṣàkóso ààrẹ fún láti ọdún 5 sí ọdún 7 eléyìí tí a pè yóò sì fi àyè gba ẹni tí í ṣe ààrẹ tí ń bẹ lóróyè lásìkò yìí nílẹ̀ ọ̀hún Emerson Mnangagwa láti wà lórí ìṣàkóso títí di ọdún 2030. Ìhàn ṣe àkọọ́lẹ̀ rẹ̀ pé àwọn aṣòfin bíi 200 níye òní pé wọ́n láǹfààní àti dìbò fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ yìí lánàá, èyí tó sì mú kí àwọn tí wọ́n pé wọ́n ní wọ́n wà ní ìpè tí wọ́n pè fún irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n lé ní 2 nínú 3 àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè náà bó ti ṣe gbé kalẹ̀. Ẹ̀wẹ̀ wọ́n pé àbá náà ló tún wọ́gi lé àwọn ètò ìgbésẹ̀ ìdìbò ààrẹ eléyìí tó ní ṣe pẹ̀lú bí ètò ìdìbò bí ó ti ṣe máa láǹfààní àti tẹ̀wọ́ wájú lórílẹ̀‐èdè ọ̀hún láwọn ọjọ́ iwájú. Ààrẹ Mnangagwa ẹni ọdún 83 wọ́n ló gba ìṣàkóso lọ́dún 2017 lẹ́yìn tí wọ́n pé wọ́n yọ ẹni tí ṣe ààrẹ ilẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ Robert Mugabe pẹ̀lú ìṣàmì àti àtìlẹ́yìn tó wá látọwọ́ àwọn ọmọ ológun eléyìí tí wọ́n pé ó sì padà jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé láàrin ọdún 2018 àtọdún 2023.
ìgbésẹ̀ ìjíròrò ọ̀tun láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti ilẹ̀ Iran ni a pé wọ́n ní wọ́n ti sún sọ́wọ́ iwájú lẹ́yìn tí igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà J.D. Vance eléyìí tó ṣe ìdádúró nínú ìrìn àjò rẹ̀ lọ sí ilẹ̀ Switzerland. Wọ́n pé ilé funfun ní akéde ètò ọ̀hún ní nǹkan wà lé àná wípé Vance kò ní lè láǹfààní àti lọ síbi ìjíròrò nígbà tí wọ́n jẹ́ kó dìímọ̀ pé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun tó tọ́ àti eléyìí tó yẹ òní pé wọ́n ní wọn kò tí ì lè sọ̀rọ̀ lórí rẹ̀ títí di àkókò náà. Ìdàgbàsókè àti ìgbésẹ̀ yìí ló wá lẹ́yìn ọjọ́ kan tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà eléyìí tí ó gbé ìgbésẹ̀ láti yọ àwọn ọmọ ológun tí wọ́n pé wọ́n ní ń ṣe ìdínà lórí àwọn ojúṣàn omi ti Iran yìí lẹ́yìn ètò ìfẹnukò láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì láti fi òpin sí ogun tó ń wáyé láàrin wọn. Orílẹ̀-èdè Switzerland ló ṣàlàyé pé ìjíròrò pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà àti Iran pàápàá jùlọ látọ̀rọ̀ ẹ̀ tí í ṣe olùbádámọ̀ràn àti ẹni tí í ṣe olùjíròrò lórí àti fòpin sí làásìgbò òun ni a pé kò ní lè wáyé mọ́ lónìí òde yìí nígbà tí igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà J.D. Vance tí èròǹgbà rẹ̀ láti wọ́gi lé ìrìn àjò kan eléyìí tí wọ́n ní ó bẹ̀rẹ̀ sí ní fa ìkànnínú látàrí ohun tó ṣeé ṣe kó tẹ̀yìn ìrìn àjò náà. Wọ́n pe àwọn alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè nílẹ̀ Switzerland òní wọ́n ṣàlàyé pé ilẹ̀ Switzerland ni wọ́n pé wọ́n ṣetán láti ṣètò ìpèsè ìjíròrò pẹ̀lú àwọn ìgbésẹ̀ ìlànà à ń tẹ̀lé eléyìí tí wọ́n pe yóò láǹfààní àti tẹ̀wọ́ wájú ní agbègbè Burgenstock. Ẹ̀ka ètò ìlera fún ilẹ̀ Lebanon ni wọ́n ti ṣàlàyé pé kò dín ní àwọn èèyàn bíi 18 eléyìí tí wọ́n ti gba ẹ̀mí lẹ́nu wọn nínú ìkọlù ilẹ̀ Israel ní apá gúúsù ilẹ̀ Lebanon lónìí òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé wọ́n pé iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Israel wọn làwọn náà jábọ̀ pé 4 nínú àwọn ọmọ ológun wọn ni a pé wọ́n gbẹ̀mí lẹ́nu wọn nínú ìkọlù kan látìgbà tí làásìgbò náà eléyìí tí a pé wọn lè ti bẹ̀rẹ̀. Ẹ̀ka ètò ìlera ilẹ̀ Lebanon òun ló ṣàlàyé pé ìkọlù alágbára látòjú òfurufú òní pé ó bẹ̀rẹ̀ láti nǹkan òru àná eléyìí tó sì ṣe àkóbá ńláńlá pẹ̀lú ìgbésẹ̀ àti ṣètò ìdóòlà àti kíkó àwọn èèyàn kúrò níbi tíṣẹ̀lẹ̀ náà ti gbé ṣẹlẹ̀ lẹ́yìn pé wọ́n ṣe àkọọ́lẹ̀ pé èèyàn bíi 18 wọn ló ti gbẹ́mìí nígbà táwọn bíi 23 ti fara ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pe ilẹ̀ Israel ló ṣàlàyé pé ìkọlù náà òní pé wọ́n fi sun agbègbè Hezbollah pàápàá jùlọ láwọn agbègbè tí àwọn nǹkan amáyédẹrùn wà káàkiri apá gúúsù ilẹ̀ Lebanon. Ètò àpòrógan náà ló wáyé lẹ́yìn ọjọ́ kan lẹ́yìn tí ilẹ̀ Israel eléyìí tí wọ́n pé wọ́n ṣe àtòjáde àwọn máàpù eléyìí tó ń ṣe àfihàn ìfẹ́ lójú àwọn ọmọ ológun níbi tí wọ́n ti ń ṣe ìṣàkóso apá gúúsù Lebanon nígbà tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn kò ní dáwọ́ ètò ìkọlù eléyìí tí wọ́n ṣe nílẹ̀ náà dúró. Nínú ìròyìn eré ìdárayá ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà Eric Chell ó ní pé ó ti ṣe àtẹnumọ́ wípé ìgbìyànjú àti kópa àbí láti wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní pé ó ti ń de eléyìí tí ó mọ̀ di pé kálukú ó mọ̀ gbìyànjú tí ó sì máa làkàkà kí wọ́n tó láǹfààní àti wọlé lẹ́yìn tí wọ́n ní ó ń ṣe ìmẹ́nubà àwọn ìgbésẹ̀ àti ìfigagbága eléyìí tí àwọn agbábọ́ọ̀lù náà ń ṣe láti lè rí pé wọ́n kópa àti láti yanjú àwọn ìṣòro eléyìí tó ń bẹ nínú ikọ̀ náà. Chell ló jẹ́ kó di mímọ̀ pé ẹni agbábọ́ọ̀lù yòówù eléyìí tó bá ń gbìyànjú láti wọnú lé sínú ikọ̀ náà ó ní pé ó gbọ́dọ̀ ti ṣe bó ti tọ́ àti bó ti yẹ àti gbé ìgbésẹ̀ kí ó sì wẹ̀ kó yán kẹ̀kẹ́ kó dára rẹ̀ lójú wípé òun lè kópa ju bí wọ́n ti ṣe lérò lọ lórí pápá ìṣeré. Ọ̀pẹ akọ́nimọ̀ọ́gbá náà wọ́n ní pé ó kó ipa ribiribi nínú àwọn ìṣípòrọ́pọ̀ àti àyípadà ilé tó ṣe nínú ikọ̀ Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà láàrin àwọn oṣù díẹ̀ sẹ́yìn èyí tó sì ń fi àyè gbà fún àwọn tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ náà ilé tí wọ́n ní fàyè gbà àwọn tó jẹ́ àwọn ògòwẹ̀rẹ̀ nínú àwọn agbábọ́ọ̀lù láti kópa nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ilé tí wọ́n ní ṣe nílẹ̀ London. Orílẹ̀-èdè Nàìjíríà ó ní pé wọ́n tẹ̀ ọwọ́ wájú láti jáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn tí wọ́n na ikọ̀ Jamaica pẹ̀lú ẹ̀mí ayò 3-0 nínú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní ju báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà.
nínú ìròyìn láti mọ̀ fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà oníyàn ti ṣe àlàkalẹ̀ ìgbésẹ̀ akitiyan ilé tó wà láti ṣe àyípadà àti ìṣípòrọ̀pò fún ètò èrè ọ̀rọ̀ owó orí tuntun nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò ọ̀nà eléyìí táwọn tó jẹ́ olùsanwó orí àwọn onílé iṣẹ́ àti àwọn tí wọ́n ń gba owó orí ọ̀hún bí wọ́n yóò ṣe mọ ṣíṣọ lójú ètò ìṣíkúrò láti abala kan sí ìmíì eléyìí tí wọ́n ṣẹ̀ ṣe àtúnṣe rẹ̀. Àjọ ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti bọwọ́ lu títújáde owó bílíọ̀nù 83 náírà eléyìí tó wà fún ìgbáradì fún àti kojú àwọn ìṣòro ẹ̀kún omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà àjọ tó ń ṣètò ìdìbò olómìnira lẹ́wà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ISEC ní pé wọ́n ti ṣe àkójáde ìlànà àti ètò gbogbo tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ eléyìí tí wọ́n pè yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ilẹ̀ Zimbabwe wọ́n ní ti gba àbá kan láti ṣe ìfẹ́lójú sáà ìṣàkóso ààrẹ lórílẹ̀‐èdè ọ̀hún láti ọdún 5 sí 7 èyí tí ó fààyè gba ààrẹ orílẹ̀‐èdè ọ̀hún lásìkò Emerson Mnangagwa láti wà ní ìṣàkóso títí di ọdún 2030. Bákan náà la mọ̀ fún yín pé ètò ìjíròrò ọ̀tun láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti ilẹ̀ Iran ní pé wọ́n ní ti sún síwájú báyìí lẹ́yìn tí igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà JD Vance eléyìí tó ṣe ìdádúró sí ètò ìrìnàjò rẹ̀ lọ sílẹ̀ Switzerland. Nínú ìròyìn eré ìdárayá láti mọ̀ fún yín wípé ẹni tí ṣe akọ́nimọ̀ọ́gbá àgbà ọ̀jẹ̀ fún ikọ̀ Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle òun ló ti ṣe àtẹnumọ́ rẹ̀ wípé ohun tí yóò mú kí àwọn agbábọ́ọ̀lù láǹfààní àti wọlé sínú ikọ̀ ti àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n pé yóò mú kí kálukú wọn kó wẹ̀ kányánkànkàn lásìkò tá a wáyé látàrí ipa ribiribi eléyìí tí àwọn agbábọ́ọ̀lù ti ń bẹ lágbọ̀n inú eré ìdárayá náà eléyìí tí wọ́n ń kópa ribiribi lásìkò tá a wáyé. Èyí ló pin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ló wá látọwọ́ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn àti àwọn nǹkan tí ń lọ ní ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ West Radio 89.3 FM. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpó ayélujára gbogbo pẹ̀lú @West Radio 893 nígbà tẹ́ lè fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @West Radio 893 FM fanpage. Bákan náà lè lè gbọ́ àsọwọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com. Bákan náà lè lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ West Radio 89.3 FM lórí ẹ̀rọ 0916-893-2000 lẹ́ẹ̀kan sí 0916-893-2000 fún àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adedamola Oloyede lómùròyìn náà wá sétí ìgbọ̀nyín ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ West Radio 89.3 FM Ọlọ́run yóò bùkún fún yín àkó ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀.